Fanyo! Fanyo! Eko so ena he nini pelu ohun ipe glo yin on lo ba ton lowo ba de be ni o glo na ba la se ma so NIN number wa mo opo ipe glo line wa o simple iwo tester 109 ash iru awa ti a wa ni number idanimo NIN rara nko e lo si eka ile itaja glo ke lo fi oruko yin sile nibe o le ba se lowo ba de e dako e jowo bawo le bi do yo se janfani kaadi ipe egberun lodo 20 naira of lofe se ri awon ni bara glo tutun ati awon to ti wa nbe tele tele nje mo pe gbogbo wa patapata o la la fani ati je ka emi na mo ti gba egberun lodo 20 naira